oni ngba ta ni okwe stuku so ya so ti o si saye ma oni ori ese ewu mo joko si eyi o so ba loje ni ebetu ni odo seun jamiu mo ni oni kai oni te ba fe ka ta ti kamali e saluwala tori pe e lo de bi o wa so yi re si se ba si ni en ti se ori so yi oni bo ni oni koda lana lana yi ani bi ke wa si le oni de da te wa lo un je lowo ohun atanebi awon do je ni ọ̀rọ̀ àwọn ẹnu sí fínú o òun àtàníbi jọjẹ bẹ́ẹ̀ dàtẹ̀wà ọlọ́run sàánú wa o mo wá sọ fún mi ní ọjọ́ wo ni ó ti pín ẹ̀jẹ̀ bẹ́ẹ̀dì kí mi náà lè wá torí pé sáyẹ kí n rà nẹ́bí náà ìwé náà ṣàgbàgbọ́ ọmọ tó bá wù ọ ni o tó bá wù ọ ǹjẹ́ ẹ má jìbìtì tí wọ́n ṣe fún wa lọ́dọ̀ ọ̀ṣọ́ ìjánu nígbà náà lọ́hùn àti òwò kámẹ́rà kódà àtúwá tètè di kámẹ́rà gbà àwa wa ṣe ládéhùn láàrin ara wa wípé sáwọn ní kámẹ́rà ká fi rìkọ́ọ̀dù ìjókòó wa wọ́n ní àwọn ní kódà á fún ní ẹṣeun ₦700 ẹ bá ní fi kọ́pì níta bá rìkọ́ọ̀dù ó sì gbòmú lọ́wọ́ wa wọ́n jẹ́ wa ní o a sì sì jókòó a parí ìjókòó tán ababere fún díìskì wọn làwọn ń bọ nígbà wọn ò gbé díìskì léwa lọwọ wọn wá lọ gbé ọmọ kan tí ń ka kùránì wọn ni wọn gbé sí inú fídíò fún wa pé ká máa gbọ kùránì ìdí kan ní ẹ fẹ gbọ ẹ máa gbọ kùránì kò tá a ṣe dà wọn ní àwọn ti fún wa mú ni à ibi ọjọ tí lọmọ tó ń ka kùránì ìjọpọ̀ dáàlọ́ọ̀gì lájọ ṣe àwọn oníta àbá ti fẹ́yìn káwàgbówó wa ní bí ṣe dánwó padà fún wa ní o àbírọ́ ni mo pamọ́ láàfin ní kọ́pì ẹ̀ lọ́wọ́ o bí ṣe dánwó padà ní o wọ́n fún wa lówó wa padà a sì fún wọn díìsì wọn ò jẹ kí n ta sunday torí bí n bá wo òjoko ìyọ rẹrìn pọ nígbà tó ní àníṣe lánàá alánàṣe ọwà òun jẹ bẹẹdà tí wà lọwọ òun sì ní alábí ìṣọjẹ bẹẹdì ọlọrun wọn jẹ ṣọjẹ wà ọlọrun wọn jẹ àwọn sì jẹjẹ sẹni tá a kí o lẹyìn ẹnu àwọn ọjà gbọnù bàbá kan bẹ̀rẹ̀ jẹ́ àgbo bí mo ti sin bàbá òun gan náà o bàbá yẹn jẹ́ bàbá obìnrin kan ìrọ̀ sí dáadáa mọ́ bàbá yẹn jẹ́ bàbá obìnrin kan àwa pàdé níjoko bàbá yẹn wá ń sọ pé ta ló ń ti joko dáadáa náà o síjúkú yẹn mọ̀tún náà ni ok mo bá bèrè ilé bàbá bá júwe mo bá sì lọ sí ilé bàbá eléyìí tẹ bá ti díjọ sun ọjà gbó tẹ ẹkọ gbé sọnà ọkọ sódò báyìí sẹyìn pé mosque kan bẹ ní junction lẹyìn ìgbà yẹn ẹwà kan mosque upstia tẹ bá tẹbi mosque upstia báyìí àwọn ilé tó fèsì ẹ ilé ilẹ̀ kan bẹ́ẹ̀ tó súnmọ́ títí dáadáa láyì ó bẹ̀rù létí ti ibi ilé kan lójú lójú ibẹ̀ ní bàbá òun pẹ̀lú bàbá ẹni wá wo fọ́tò ànẹ́bí ti mi wá wò náà nù bàbá ni ṣé òṣìṣẹ́ tán
nínú mo ti mú ẹ̀ lọ́wọ́ mo ti mú ẹ̀ lọ́wọ́ bá ní gbogbo àjọ ni ẹgbẹ̀rún ẹgbẹ̀rún bá ní jókòó ó sì bọ́ síbi ilẹ̀kùn ó ti ilẹ̀kùn ó bọ́ síbi wíńdò ó ti wíńdò ọ̀dà kọ́tìnì gbolẹ̀ ọ̀tàn náà ó ní torí pé àìjẹ́yìn orí o àìjẹ́yìn orí o ń fi hàn ní ìsìn ànẹ́bì gangan ní o ànẹ́bì mọ̀mọ́dù gangan. Bàbá àti ilé ní sísí yà sí o Musa ń wò ó pé Musa mọ̀ pé kò lè pariwo pé mo wá jalè ní òun lé mi lórí èmi àti ẹni kárádọ́ wa ní ilé lọ bá sísì kọ́bọ́ọ̀dù tí àárọ̀ tó kọjú sínú ilé bàbá lọ sísàlẹ̀ pátápátá mo sì mú fọ́tò kan bọ́ọ̀ta nù àfà sí nǹkan kò sí nítòsí sa nǹkan kò sí nítòsí wa ní ọ̀nì ànẹ́bì mi mọ̀mọ́dù ọ̀màdùláì ọ̀nì mo ní bàbà fọ́tò yìí fọ́tógráfà ló yà mo ní fọ́tógráfà n yẹ fọ́tógráfà àní fọ́tò ànẹ́bì rè sẹ́ mo ní sí ilé ẹgbẹ́ mi lẹ́nu tẹ́ni wá wò bẹ́ẹ̀ ṣe dàgbà tó yìí nítorí ọlọ́run ẹ wá tọ́jú irọ́ pamọ́ sísàlẹ̀ ẹ̀kọ́ ń bọ́ọ̀dù yín ṣé wọ́n ti ń ya fọ́tò nígbà tá ẹni ń bẹ láyé ni ṣé kámẹ́rà ti ń bẹ nígbà tí ń bẹ láyé ni ẹni tí wọn ò gbé èrò rẹ̀ tí wọn ò ya fọ́tò rẹ̀ wọn ò fọwọ́ yà wọn ò fi rin iṣẹ́ yà níbo lẹ́yìn ti rí léyìn mo ní àbúrò ẹ mọ́ dákun mọ́ pariwo mọ́ pariwo bá mú un àmúyà ìfẹ́ kan fún yorí burúkú tẹ ìdókòó tì í ẹyin ò ṣe mú bọ́ta kẹfìn gbogbo ayé mo ní bàbá ẹni ọwọ́ ló pùpàdà kẹ tó kú o irọ́ lẹ gbé lọ́wọ́ yìí o sẹ́yìn ọ̀pẹ ti di kìrìsẹ́nì báyìí sẹ́yìn pé àwọn kìrìsẹ́nì náà àwọn náà ní fọ́tò jésù lọ́wọ́ níbi làwọn náà ti rí ìrọ́ táwọn sún fi tí wọ́n jókòó tì mí ọlọ́gbọ́n mọ̀tá ń fètò níyà wọ́n gbàdúrà ní àdé tòótọ́ ṣùgbọ́n wọ́n padà sọ́dọ̀ ọlọ́run wọ́n wà lọ tọ́ ìyà tó lágbára wọ́n tọ́ ìyà wò ẹjẹ́ dúró ń bíbá yìí á tẹ̀síwájú lórí ọ̀rọ̀ jáwò arátúlẹ̀ kamal àmọ́ kí n tó dúró bàbá tí ń bẹ ní sọdá ń bíbá yìí lọ́jọ́ tá a lọ bá àwọn ńlẹ̀ ń tiwọn àwọn sọ pé ǹjẹ́ mo mọ ìdí tí àwọn òfin gbọ́dọ̀ ka jáwò arátúlẹ̀ kamal ní saudi arabia mo lè mi ọ̀wọ́ o bàbá ní jáwò arátúlẹ̀ kamal bí wọ́n bá fi lè kà ní saudi arabia kàábà ó dàwó ni ó ní ìdí tí wọn ò fi gbọ́dọ̀ kà ń bẹ̀ ni mo ní sọ èyí lé ní ọkà nǹkan kankan tí ọ̀dà kàábà wò ó tẹ́ẹ̀sì fẹ́ fi wà nìjẹ́ náà ibi tẹ́ ẹ kéwí dé yìí kọ́lọ́run kó sàánú wa ọ̀rọ̀ wọn ò ṣe é sọ tán àfi ká gbọ́ ọyé pé wọn ò ṣe mùsùlùmí ká gbọ́ ọyé pé wọn ò ṣe mùsùlùmí ìwọ́n tó bá ń gbé ládùúgbò kan tẹ́ni tí ń kírun fún bá ń ka sọ̀rọ̀túlẹ̀ fàátì má kírun lẹ́yìn rẹ̀ mọ́ nítorí pò ń gbẹgbẹ fún ara rẹ̀ kò wúlẹ̀ níhùn kò níhùn a máa tẹ̀síwájú ní ọjọ́ mẹ́jọ pẹ̀lú nǹkan ọlọ́run a sì ń retí ẹ̀yin ṣéhù tẹ́ ẹ bá ní ohun tẹ́ ẹ fẹ́ fọ̀lé sí bóyá túmọ̀ tá à ń tú tí ayín sí ni ò rí bẹ́ẹ̀ ní o bóyá tá a sì ń sọ ni ò sí ní ti ayín ni o ẹ láǹfààní láti wá dìfẹ́ǹtì ìgbàgbọ́ yín lójú wa aláwọ̀ ní sì wá lọ́nà
lẹ́yìn tó ti fi ọ̀nà mọ̀ wá o aláwọ̀ gbàgbé ẹnì kọ̀ọ̀kan wa aláwọ̀ máa bò wá ní àṣírí yóò sì máa fi ààbò rẹ̀ bò wá o. Wassalamu alaykum wa rahmatullahi wa barakatuh.